Afarabalẹ̀ ló 30 years. Kó tó léje. Ó yá. Tábẹ̀rí káràbá ti fẹ́ máa bọ̀. Àwọn kọ́líìsì rẹ̀ a máa sọ fún kò bọ̀ Nàìjíríà lòún lọ. Ó bẹ́tà kó wọ sí kúndẹ̀. A ní láéláé. A ní báwo náà ṣe fẹ́ mọ̀ pé Yankee lọ́mọ. Bábẹ̀rí káràbá ti fẹ́ máa bọ̀. Tíráàsì tuntun wọ̀ lọ́hùn. Òun ló máa wọ̀de. Tírẹ́nà sí ẹsẹ̀ Alẹ́kùn. Tó bá ṣẹ̀ṣẹ̀ dé. Àìmọye kàtúnù. Tó bá ṣẹ̀ṣẹ̀ dé. Sí Nàìjíríà. Boss logo. Wàrí ẹ̀rí létí. Second logo. Wàrí kámẹ́rà kánkọ̀dà lọ́rùn. Tó bá ṣẹ̀ṣẹ̀ dé. Bóyá mo òkè sọ̀yìn lọ́dẹ sí. Wọ́n rí bọ́ ṣe ń mu bí ẹ̀. Wọ́n mu wáìn. Wọ́n mú best cream. Wọ́n á máa sọ ìbò tó náà máa bí tiwa. Wàgbọ́ you people are not suffering. In Nigeria, wọ́n á ní wẹ́dà Nàìjíríà ó bá wọn lára mu. After 3 months tó dé. Jẹ́ kó kú ní ẹ̀kọ́wó tó kó wa kó tán. Wàgbọ́ ìbò mẹ́ta. Kábíyèsí ló fẹ́ pè yẹn. Kábíyèsí. This it is too much, man. Fuck shit, motherfucker. Bọ́bá ti bí yẹn. Gbèsè Amẹ́ríkánà ló ń sọ pé mo kàn wọlé jáde. Mo wọlé jáde dé. Ọmọ Kẹ́hìndé, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ rẹ̀. Màmá ẹ̀ rè. Ṣé Mùsùlùmí ni? Tàbó nígbàgbọ́. Àbáláyé. Kí ni ìyàtọ̀ wọn? Àtẹlẹ́sìn àbáláyé. Àtònígbàgbọ́. Àti Mùsùlùmí. Ọ̀rọ̀ wọn kò yé mi. Ibi pé lọ́nà wo? Mo wọ mọ́ṣáláṣí. Àfáà sọ fún mi pé Ọlọ́run ò bímọ. Ẹnìkan ò bí. Kò lóró ogún kò lọ́ba kan. Mo kúrò ní mọ́ṣáláṣí. Mo gba chọ́ọ̀chì lọ. Onígbàgbọ́ ń sọ fún mi pé Jésù ọmọ Ọlọ́run ọba. Ó wá kúrò níbẹ̀. Ó dọ̀dọ̀ àbáláyé. Àwọn àbáláyé ń sọ fún mi. Wọ́n ní mádò nígbàgbọ́ lóhùn. Kí má dá Mùsùlùmí lóhùn. Wọ́n láwọn lẹ́lẹ́sìn àbáláyé. Wọ́n lọ́lọ́run bímọ. Wọ́n ló bímọ mẹ́ta. Mo lọ́mọ àkọ́kọ́. Wọ́n ní odù bí ìrọ̀. Mo lọ́mọ kejì. Wọ́n ní odù bá ń wo. Mo lọ́mọ kẹta. Wọ́n ní ẹ̀san ló ń jẹ́. Ẹ̀san burúkú ò ní ké lórí. Ohun tí mo fẹ́ fàyọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n yà síbi tó dáa. Ẹlẹ́sìn àbáláyé. Èríwó yà. Ó yà síbi tó dáa. Mo bá dọ̀dọ̀ Mùsùlùmí. Yá Aláwù. Ó yà síbi tó dáa. Tó bá dọ̀dọ̀ onígbàgbọ́. Hallelujah. Ó yà síbi tó dáa. Àmọ́ ohun tó surprise mi ni pé Mùsùlùmí àtònígbàgbọ́ wọ́n pẹ́ lẹ́sìn àbáláyé ní káfẹ́rí. Ṣé mo parọ́ ni? Wọ́n ní káfẹ́rí ni wọ́n. Mùsùlùmí ń dìtẹ̀ onígbàgbọ́. Onígbàgbọ́ ń dìtẹ̀ Mùsùlùmí. Bẹ́ẹ̀ Ọlọ́run kọ kò pé méjì. Ohun tó wáyà mí lẹ́nu. Ọlọ́run tó dá wa. Ó pín ire. Ó láre. Ìkan òdùkan.
fẹ́ wọlé aláwo ẹ máa kọlẹ̀ ẹ̀kún lẹ́ẹ̀mẹ́ta. báláwo bá dífá fún ẹ fífa ẹ bá fóore lọ́pẹ̀sẹ̀ ẹbọ wọn ni kò gbẹ́bọ lọ sórí ìta mẹ́ta. tó bá dọ́dọ̀ mùsùlùmí àlùwàlá tó ń ṣe ní mọ́ṣáláṣí mẹ́ta mẹ́ta ni. bẹ́ẹ̀sì bí ìtọ́ka ní mọ́ṣáláṣí 33 lọ́nà mẹ́ta. tó bá dọ́dọ̀ onígbàgbọ́ ìgbà tàbí Jésù sáyé àgbààgbà mẹ́ta ló kọ́ lọ ta Jésù lọ́rẹ. 33 years ní Jésù lò láyé. àwọn mẹ́ta ni wọ́n kọ̀ má gbélé èbú. níjọ́ kẹta ní Jésù jíǹde. tó bá tún wọnú ṣọ́ọ̀ṣì wá ní ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún ẹ̀mí mímọ́. mẹ́ta mẹ́ta lọ̀rọ̀ ara wa ṣe ń gbọ́ wo bí o bí ọ̀rọ̀ mẹ́ta ni.